Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà tí ẹ ti wò mí tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínríyìmísí ni mo sì ń gbóhùn sókè láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tí a mọ̀ tó lédè èyí tí gbogbo àgbáyé mọ̀ sí Amẹ́ríkà. Ẹ wá nǹkan fìdílé nǹkan, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ ní sáà yìí. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí níkànnì ní wákàtí ó dá lé orí ètò ìgbéyàwó àti ìṣe wa bí a ti ṣe ń da irú mọ́ ṣàpà ní ìṣe ìgbéyàwó wa. Tàti wá sọ́ di ti àwọn tí a lè pè ní pé ó fẹ́ farajọ bí àwọn Gẹ̀ẹ́sì ti máa ń ṣe tí àwọn kan ń pè ní Gẹ̀ẹ́sì. Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí gan ni wípé bí a ti ṣe ní kí a san owó orí aya, kí ọkọ ó san owó orí aya ní ìṣẹ̀dálẹ̀ Yorùbá ní àṣà àti ìṣe, àti bí a ti ṣe bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ tí a wá ń ṣe bẹ́ẹ̀ ni wípé ìgbéyàwó àwọn Gẹ̀ẹ́sì ni, pé ìgbà ọ̀tun ló dé, tìgbà ọ̀tun la wá ń fìgbéyàwó ṣe. A mọ rírì wípé ọkọ san owó orí aya, àmọ́ mọ́. Wọ́n wá máa béèrè lọ́wọ́ ìyàwó wípé nínú gbogbo ẹrù tán dì sílẹ̀ yìí, èwo ló mú ń bẹ̀? A mú ọkọ́ sílẹ̀, a mú àdá sílẹ̀. Wọ́n wá gbé Bíbélì, ìyẹn ìwé ẹ̀rí àwọn kan tí wọ́n pera wọn ní onígbàgbọ́, bẹ́ẹ̀ kò sí ẹni tí ò ń ṣe onígbàgbọ́ nínú wa, ẹ jẹ́ ká pa yẹn tì. Nígbà tí ọkọ ń san owó orí aya, lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n sì ń dá owó yẹn padà fún ọkọ wípé àwọn ò ta ọmọ àwọn, ìyẹn àwọn òbí ni o. Àṣìṣe gbáà ni, kò bójúmu, ẹ lọ pàtì, ẹ jẹ́ á pàtì. Ìyẹn ò sí nínú ètò ìgbéyàwó wípé kọ́kọ́ ó san owó orí aya, kí àwọn òbí aya tán gba owó orí dáórì tán gbà ẹ̀ẹ́jọ tán gbà tán wá sọ pé àwọn dá padà. Ẹ dá padà, ṣé owó lẹni tó pọ̀ ju bó ṣe yẹ ni tẹ́ fi ń dá owó orí tí ọkọ san? Ìyẹn ò sí nínú àṣà rárá, àṣìṣe gbáà ni. Ó sì jẹ́ ohun tí mo kà sí èdì àgbọ́dọ̀ tá à ń ṣe. Ẹ jẹ́ ká lọ jáwọ́ nínú àpọ̀n tí ò yọ̀, ká yé ṣe bí àwọn Gẹ̀ẹ́sì. Ẹ jẹ́ ká ṣe bí ara wa, bí Ọ̀run ṣe dá wa. Ó dá wa, wọ́n ní ètò ìgbéyàwó láyé ń bí ọba Ọlọ́run ti ṣe kíni, ó fi lélẹ̀ pẹ̀lú àṣẹ wípé a ní láti máa san owó orí aya, ìyẹn ọkọ, fún àwọn òbí. Ìdí ẹ̀ tá a fi ń san owó orí, màá ṣàlàyé ẹ̀, ìyẹn sì di ọjọ́ iwájú, kò kí ń ṣe nísìn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a jáwọ́ nínú wípé à ń ṣe alága ìdúró, alága ìjókòó. Kò sí ohun tó bàjẹ́ níbẹ̀, ṣùgbọ́n a ti wá ń fàágùn, a ti ń kọrí ẹ̀ síbi tí ò tọ́, a ti ń kọrí ẹ̀ síbi tí ò yẹ. Ìgbéyàwó ni ọkọ ní láti san èyí tá à ń pè ní ẹ̀ẹ́jọ, ìyẹn dáórì. Bóyá lẹ mọ̀ wípé ìyẹn ní í ṣe pẹ̀lú pé ìyàwó máa bímọ, ìwúre tó wà níbẹ̀ ẹ̀ ń jù ú nù, ẹ̀ ń dá padà. Tí wọn ò bá sì wá rí ṣe, ẹ wá máa sá lọ síwájú sá lọ sẹ́yìn wípé nǹkan kan ń ṣe yín. Bẹ́ẹ̀ ẹ̀yin lẹ ti fa gbùrù tí gbùrù yín sì ń fa igbó. Ẹ jẹ́ ká jáwọ́ kúrò níbẹ̀. Ohun tí mo fẹ́ ká sorí mọ́ ni wípé bí àwọn orílẹ̀-èdè sí orílẹ̀-èdè bí wọ́n ṣe máa ka ètò ìgbéyàwó wa sí tó máa di àbádòfin wípé ẹni tó fẹ́ rìnrìn àjò tó lọ mú ìwé ẹ̀rí wípé ìgbéyàwó ìbílẹ̀
ló ń ṣe pẹ̀lú ìyàwó òun, pé kò kì í ṣe ti ilé ẹ̀sìn, kò dẹ̀ kì í ṣe ti ilé ẹjọ́. Ilé ẹ̀sìn ẹ̀sìn ni, ilé ẹjọ́ ẹjọ́ sì ni wọ́n ní a kì í ti kóòtù bọ̀ káwáṣọ ọmọ ìyá. Tiwa tó jẹ́ ti ìbílẹ̀ wa, abínibíni, kò kì í ṣe ability, kì í ṣe wípé a kàn rò ó, kì í ṣe àpérò, kì í ṣe àjọrò. Ó wá látọ̀run ni. Ìyẹn ìgbéyàwó. Ẹ̀sìn jẹ́ ká máa ṣe bí ó ti ṣe yẹ ká máa ṣe kó lè máa rí bí ó ti ṣe yẹ kó rí. Ẹ yé dáadáa ó rì padà. Ẹ yé sọ pé ẹ ta ọmọ yín. Ẹ yé sọ pé nínú gbogbo ohun tó wà nílẹ̀ pé Bíbélì lẹ mú. Ẹ lè ní ìgbàgbọ́ nínú Bíbélì, ṣùgbọ́n kò sí nínú ìṣẹ̀dálẹ̀ wa. Bíbélì ò sí ńbẹ̀. Ká tó mú ẹ̀sìn ìgbàgbọ́ dé tàbí ẹ̀sìn ìmàle, ká tó mú dé ilẹ̀ Yorùbá, a ti ń ṣègbéyàwó. Ó sì ń yẹ wá, ó ń yẹ ògo wa. Àwọn bàbá ńlá wa àti àwọn ìyá ńlá ya wa, wọ́n ń pẹ́ ní ilé ọkọ wọn, wọ́n sì ń dúró ní ilé ọkọ wọn, wọ́n sì ń láforítì ní ilé ọkọ wọn. Ṣùgbọ́n ní sáà tiwa báyìí, ó ti wá di gbọ́n mi sí omi òtó. Láforítì, àwọn obìnrin wa ò láforítì rárá. Àwọn obìnrin ilẹ̀ Yorùbá, mi ò yọ sọ, wọn à ní àforítì nílé ọkọ. Wọ́n ní ilé ẹ̀kọ́ ni wọn à fẹ́ kọ́ ẹ̀kọ́ tó wà nílé ọkọ. Wọ́n ti sọ gbogbo ẹ̀ di ìgbàlódé. Ìgbàlódé kò sì mú nǹkan rọrùn. Ìpayín keke àti ẹkún ló wà ńbẹ̀. A máa ṣàdúrà pé Ọlọ́run ò ní jẹ́ ká rí kú ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò ní rí kú ọmọ, kò kì í ṣe gbogbo òbí ni ò ní rí kú ọmọ. Òótọ́ tó wà níbẹ̀ nìyẹn. Tó bá sì wá jẹ́ pé ẹ̀ ń dáadáa ó rì padà, pé ó ní nǹkan tó ń fà tó ń di ègún ọjọ́ iwájú, tó ń di ègún ìdílé, ẹ lọ ronú sí i. Ká tó sọ fún yín pé ẹ̀ ń fi ọwọ́ yín fa àìtó, tó sì jẹ́ wípé ègún ló máa jẹ́ sí. N tó bá wá ń tìdí ẹ̀ yọ tẹ́ ẹ̀ wá mọ̀, á wá dọjọ́ iwájú. Ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Ìgbéyàwó àwọn ọmọ wa kò ní tètè lópin, torí pé kò sí ìgbà tí kò ní lópin. Bóyá ikú ni, òpin á dé bá ìgbéyàwó yẹn. Bóyá ìjà ni, ó lè mú òpin dé bá ìyàwó yẹn. Kí ló dé tó jẹ́ pé a lè ṣe bí a ti máa ń ṣe láyé àtijọ́, tí ọkọ àtìyàwó tán máa ní háùn gbọ́n mi sí omi òtó, ṣùgbọ́n tó jẹ́ pé mọ̀lẹ́bí ọ̀tún mọ̀lẹ́bí òsì wọn á jókòó, wọn á dẹ̀ parí ẹ̀ fún wọn, á dẹ̀ tán síbẹ̀. Ẹ jẹ́ ká bojú wẹ̀yìn, ká ro ẹ̀yìn wò, ká tún wo wájú, kó lè yẹ wá kalẹ̀. Ẹ ṣé. Ẹ tún máa gbọ́ mi, màá tún máa rí yín bá nípa ìṣe àwọn tó dá wa. Àlàáfíà.